ọ ṣe kílùú yìí ó lè túra káwọn alálẹ̀ ó lè gbà fún ọ. alálẹ̀ mo rò pé orí ń ta àwọn alálẹ̀ ọ̀hún alálẹ̀ ẹ̀bù ìrìkúrì inú kọ́dà èmi ò lè ṣe o alálẹ̀ ẹ̀kẹ́ni ìyá mi èmi ò lè ṣe o yìí tí ẹ̀jọba gan mọ́. dákun wọ́n ṣe bá wọn nígbà náà lọ́ọ̀rẹ́ mọ́ ìjọba rẹ lọ́ọ̀rẹ́ mọ́ ìjọba. ẹ mọ̀ pé nǹkan rárá dànù tí ò tiẹ̀ da kò ṣeé gbọ́ sétí èmi ò ṣe o. ọ̀rẹ́ nǹkan ẹlẹ́lẹ́yà kábíyèsí o. arákùnrin bàbá kí lọ́lọ́run fẹ́ gan-an bàbá àní mo fẹ́ ṣoògùn owó. oògùn owó ló sẹnu sákálá pè báwọn. mo fẹ́ ṣoògùn owó. bàbá kí mi náà ló fi mọ̀ báyìí kí mọ̀ kéèyàn máa rán lẹ́yìn mi bàbá mo fẹ́ ṣoògùn owó ni. ọ ṣoògùn owó. mi ṣoògùn owó. díẹ̀ dúná ọmọ ọdún mélòó ni wọ́n gan tó fẹ́ ṣoògùn owó. bàbá ṣé ẹ mọ̀ pé ipò tẹ́ wò làgbà ní ìbànújẹ́ lọ́jọ́ orí. ó dà ọwọ́ àlàáfíà rẹ̀ dà. bá kéke bá kéki nígbó olúgbòhùn á gbé ọtí lówó. ọ ṣoògùn owó lóòótọ́ ó bẹ́lẹ̀ dá rẹ̀ mu ọ wá mọ́ tó wá fún mi. kí ni. ọ wá lọ wá ẹgbẹ̀rún ọ̀kẹ́ tó bá ti rí ó ti lówó. ẹgbẹ̀rún ọ̀kẹ́. tó bá ti rẹ́gbẹ̀rún ọ̀kẹ́ ọ ti lówó. ọmọ lówó o. bàbá ẹ fún mi ní ọjọ́ mẹ́ta sí i ìkànnìlá. ọjọ́ mẹ́ta lọ fẹ́ fi wá ẹgbẹ̀rún ọ̀kẹ́. ọjọ́ mẹ́ta ni màá fi wá. ọ sì rí. màá rí. ọtí lówó. ìkànnìlá bàbá. mọ́ ṣàfihàn. ǹlẹ́ o. àwọn ọmọ àsìkò ìmọ̀ lágbára o ó fẹ́ kánjú tunú ọ̀rẹ́ kò mọ̀ pé àìkánjú tunú ọ̀rán ẹni kánjú tunú ọ̀rọ̀ gba owó ọ̀rán ò lè kún àpẹẹrẹ ó dà nígbà ó bá dé náà. àwọn ọmọ yìí dáa fọgbàmílà níbo ni wọn á lọ àbí wọn lọ já ewé tí mo ní wọn já ni. arákùnrin. ó bàbá. ṣé ò sí nǹkan. bàbá mẹ́wàá ń bẹ torí ẹ̀ náà ló jẹ́ ń tọ̀ ẹ̀yin àgbà wá mo fẹ́ bá ifá ní gbólóhùn. ó dà àìsíwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ ó yá gbogbo ohun tó bá fẹ́ máa ṣàlàyé sí kí n wá bi àwọn ayé léèrè ọ̀rọ̀ rẹ. tó mo dúpẹ́ àwọn tó láyé lónìí o ìgbà ẹni tó láyé lónìí o gbogbo tí ń bẹnu rẹ̀ lẹ́yìn ayé ti rí ẹ̀yin awo òun awo èmi lọ̀gbẹ̀rì gbogbo tó bá ń fẹ́ ẹ ṣe fún ẹ fi wọ̀n mí jíjí ayé gbé wọ̀n mí ẹ jẹ́ kí n rí kedere. arákùnrin. ó bàbá. ìyá rẹ ńkọ́. ìyá mi. bẹ́ẹ̀ ni. ó ti yé mi bàbá gbogbo ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé àti ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé ó ti yé mi ó ti yé mi ẹ ṣé o bàbá. ó gbé ìwẹ̀yìn wò. ara balẹ̀ olórí àrùn mo ní ìyá rẹ̀ kó sì dìde ń lọ ní kékeré sì ní ìdààmú rẹ o kó ara iyọ̀ kó sì lọ gbé bá ìyá rẹ̀ kí ìyá rẹ̀ wúre sí kó dà sómi kó sì fi wẹ̀ gbogbo ilé ayé rẹ̀ bá fẹ́ àmọ́ ilé làpò tí ń dòkó sí dèdí ń bọ̀ wá bá mi ẹ̀yin ayé ó ní ó mo dá padà ẹ gbá ká kú. Adékọ́lá iṣẹ́ yá o ó yá gba gèlè orí èmi yá gbà. ọ̀gá ẹ̀ bọ́mọ ọkùnrin tí í ṣe náà nù bíṣẹ́ ọ̀gá wá pẹ́ ni ẹnìkan ìpẹ́sẹ́ ọ̀yá bọ́ọ̀rì ibùsùn kò já ṣe ń tàṣe. ìyá mi. bọ́ọ̀rì ibùsùn ọjà ẹ ọ̀yá. ìyá mi. ọ̀yá ọ̀gá ẹ̀.
ọmọlẹ́wà mọ́lẹ́wà ẹwà rẹ̀ sì wá pọ̀ síbẹ̀. ẹ ṣé mo dúpẹ́ ìyàwó ẹ̀yin náà kú mi. ọkọ mi èdùà náà ní ọmọlẹ́wà ó ṣeun o mo dúpẹ́ gidigidi lọ́wọ́ rẹ̀ mo dúpẹ́ pé mo pè ọ́ ọ sì jẹ́ mi níhò. ìyá wa kò mọ̀ tọ́pẹ́. yóò dáa fún ọ. àṣẹ. ọmọlẹ́wà mo ṣe bí olè jàgbà kó má ṣe lójú fìrí nípa ọ̀rọ̀ ìwà àti ọmọ mi Ọ̀kànbí. kí ló dé kí ló ṣẹlẹ̀ tó fi wá ní ọ̀sẹ̀ mọ́ ọmọlẹ́wà lórí bẹ́ẹ̀ o. ìyá wa ẹ pẹ́ fún alágbèrè elédùà. àṣẹ. kò kúkú ṣe pé Ọ̀kànbí sẹ̀mí ìfẹ́ rẹ kàn déédéé yọ lẹ́mìí mi. ìyá wa ó dàbí pé ẹ rí nǹkan tèmi ń rí o. kí lo rí. ọ̀rọ̀ Ọ̀kànbí ó fẹ́ kẹ́ ẹ mójútó o ẹ mójútó ọ̀rọ̀ Ọ̀kànbí torí pé kí ni ọwọ́ ń bẹ lára rẹ̀. ká má rí. ọmọlẹ́wà ó yẹ kó ti dé látẹ̀kàn èé ṣe. ṣùgbọ́n ó dá mi lójú ibi báyìí náà ni ó gbà kọjá. ewúro làgbà igi o ewúro làgbà igi. ọmọlẹ́wà ẹni àwọn á lọ ọ̀nà làákò ìyáyìn mo dóde ọ sí. mo lọ sí ilé ìyá mi rẹ mo béèrè lọ́wọ́ wọn ló jáde mo sì mọ̀ pé kò sọ́nà méjì tó lè gbà kọjá tó kọjá àárín. ó jẹ́ wá dó sí bíbá dé ọ. kí la gbé kí la jù tépò ẹ̀gúsí mi ó wá dùn à ń jírí fún ọ bẹ́ẹ̀ o sì mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ o. so o ti sọ tẹnu rẹ. mò ń gbọ́ ọ. so o ti sọ tẹnu rẹ tán ẹ̀ǹjẹ̀ ń bọ̀ gbé níbi ò ti gbé o ní ẹni àwa lọ́nà làákù bíi tajínigbé kọ́ o béèyàn bá ara digunjalè yóò fẹsẹ̀ fẹ́ ẹni. ìyá mi rẹ ilé wọn mo ti ń bọ̀ mo sì ti jẹ́ òye wọn pé òfin kankan ṣe mí pínrín o ò ṣẹ̀ mí àmọ́ mo kàn ro ọjọ́ ọ̀la wa ni. kí nìdí tí mo fi ro ọjọ́ ọ̀la wa ni pé ṣé wo rí wà tó wù ni ìyá mi rẹ̀ ránṣẹ́ o sì fiṣẹ́ ìyá mi rẹ̀ lẹ̀ o sì tẹ̀lé ìyá mi lọ. ọ̀rọ̀ rí báwọn ikú ẹ náà mò ń kú lọ ìfẹ́ ẹ tí mo ní òun ló fà á tí mo ti fiṣẹ́ ìyá mi rẹ̀ lẹ̀ tí mo fi lọ ọ̀dọ̀ ti yá ti yẹ. dájúdájú ojú tí ó bá ní kalẹ̀ kò yẹ tààrọ̀ sí pin ìwọ yìí o ò lè bá ní kalẹ̀. bẹ́ẹ̀ ni mo sọ. ikú ẹ náà mò ń kú lọ ṣebí torí ìfẹ́ tiẹ̀ náà ló jẹ́ kí n tẹ̀lé ìyá mi rẹ̀ lóko. torí ìfẹ́ ta ni. èyí tí mo wá ṣe yí bá mo tún ti wá jẹ̀bi rẹ̀. láyé rẹ mọ́tò jẹ́ ń gbọ́ fẹ̀rẹ̀ lẹ́nu tí kankan bá ṣe mí lọ́jọ́ iwájú bó ṣe wà yìí tí àìsàn kan bá kọlu ọlọ́tà mi lọ́jọ́ iwájú ìlérò pé wọ̀nyí lè dúró tì mí. wọ́n dúró tì ọ́. dákun wọ́n dúró tì ọ́. ìfẹ́ kankan láàrin mi. ṣàánú mi wọlé àfẹ́ tó ń bẹ láàrin wa. dákun fi mí lẹ̀ wọ́n dúró. fi mí lẹ̀ fi mí lẹ̀ ó tẹ rọ́nà lọ sí ọ ìyá rẹ̀ ránṣẹ́ kò lè lọ ó wá tẹ̀lé ìyá mi lọ. ó mà ṣe o. ìyá tí wọ́n fi ṣe yín ni. ẹ wọ́n jẹ́ ní gbogbo ìgbà. tí wọ́n fi ṣépè fún yín ni. lọ́jọ́ oúnjẹ ni àbí mo jẹ oúnjẹ tẹ́nì kó mọ̀ jẹ bó ṣe wù. ìyá ẹ lọ sọ́ra yín o kò sí àyè ẹ̀ mọ́. kí ló dé? ó dáa o mo ti dé o ẹ wá jẹ mí bẹ́ẹ̀ ṣe máa jẹ olóúnjẹ ẹ̀yà. ó ń bá fẹ́ràn rẹ̀ bẹ́ẹ̀ sọ̀tà èmi lọ ṣe báwọn tẹnu sọ̀rọ̀ sí wọ́bí èèmọ̀ ṣe ìgbà tó bá wù ọ́ lọ́mọdé máa wọlé tọ̀ wá nígbà ó bá wù èmi ọ̀dún bí oòrùn kò dé ránṣẹ́ pé òun kọ́ wá kọ́ sí jẹ́ nílé. ọ̀rọ̀ yín yé mi síbẹ̀ yìí lẹ́nu ìlú yín ebe ẹ̀kan fèmí dí gẹrẹrú kí n má ṣèlú ni ṣíọ èmi ò ṣe mọ́ o báyìí ní ìṣẹ̀ṣe nǹkan tèmi kò yí padà ìyó ń jẹkújẹ ó ti lọ. ó ti sú mi ìṣe mọ́ ìjẹ́ gbogbo arúgbó mọ́ kí ló dé ìṣe mọ́. Gbénúṣọlá Gbénúṣọlá ìyá mi ẹ̀mí ló mọ̀ pé àwọn àgbà bọ̀
wọ́n ní gbẹ́lẹ́sẹ̀ bá mẹ́sẹ̀ lẹ́sẹ̀ kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́. èé ṣe ìyá mi tí ogún ọdún yín wá kọ̀ tí ò tutù mọ́ tó wá ń jó mi lọ́wọ́ bí iná alágbẹ̀dẹ. bí mo ti bẹ̀ yín. ọkọ mi bẹ̀ mí fún kí ni. ìyá mi ẹni sùn làájí a kì í já ní pirọrọ. bí mo ti bẹ̀ yín. ọbẹ̀ mi àní bẹ̀ mí fún kí ni kí ló ṣẹlẹ̀ kí ló fẹ́ mú jáde èmi ló fẹ́ wú. ìyá mi tẹ bá gbàgbé kí n rán yín létí tẹ rántí ọjọ́ kìíní àná. níbo wá ló máa kàn bí ìwà lọ báyìí ká rodò àdòru kí wá lára alẹ́ fẹ́ mú níbo ló kàn bí ìwà gbà lọ tí mo sì gbé fún ọkàn wípé à ń loko lónìí tẹ́níṣẹ́ tí ò bá mi ṣe ọkàn bí ìdákun níbo ni ọmọ ìwà gbà lọ́nà níbo lọ́kàn bí ìgbà lọ́nà ọkàn bí mo ti ń wọ́ ọ látẹ̀ẹ̀kan. ìyá mi ṣé ò sí. èyí mo sọ fún ọ lónìí pé à ń lo oko mo ti wí fún ọ pé ó bá mi lo oko lénìí látàná. dákun jájá máa lọ. tọ́ ni ò yá mi ẹni ẹyin tẹ̀lé yín lóko ṣùgbọ́n tó kó ohun ìyìn rò pé mo lè lọ mọ́. kí ló ń wí. ẹ rí ìyá ọmọlẹ́wà àfẹ́sọ́nà mi ẹ sì mọ̀ pé mo nífẹ̀ẹ́ ọmọbìnrin pọ̀ ìyá rẹ̀ bẹ̀ mí iṣẹ́ lóko iṣẹ́ ọ̀hún máa lọ bá wọn ṣe pápápá tó bá di ọ̀la mo wà bá yín ṣe tiyín nítorí ìdí èyí mi nílé tẹ̀lé yín lóko mọ́ màá sáré lọ bá wọn ṣiṣẹ́ yẹn lóko ń ṣèṣe. ọkàn bí ó yá mi. ọ wà fi tètè nílẹ̀ ọ lọ bá àwọn àna rẹ níyàwó tó ọtí ìfẹ́ sílé ọkàn bí wọ́n ṣe báwọn já lóko. ìyá mi tó bá jọ̀rọ̀ mi ni ẹ bá mi sọ fẹ́ rọ́rọ̀ yìí tẹ̀ ń sọ yín wá ọkọ mi. ìyá mi ó ti retí mi. ọ wà fi sẹ́ ìlú nílẹ̀ ọ fi sẹ́ ìlú nílẹ̀ ọkàn bí ọ wà lọ ṣiṣẹ́ àna rẹ. ọkọ mi irun sì ti tàn èdò arọ́kàn mi pé irun ti tàn elédùà sì rọ́kàn mi pé ó ti tán lọ́kàn mi. ìyá mi ẹ fẹ́ mi wáyé tẹ́lẹ̀dùà bá rí yín ẹ jẹ́ kéèyàn náà rí yín. ọkàn mi sì mọ́ o. tó bá tán lọ́kàn yín kí wàá nìdí tọmọlẹ́wà fi lóun ò fẹ́ mi mọ́ tí ò fẹ́ rí mi látàn mọ́. ṣé tọmọlẹ́wà ni. bẹ́ẹ̀ ni. tọmọlẹ́wà ọmọlẹ́wà yìí ṣe ìyàwó lọ́ọ̀dẹ rẹ̀ ká ní pé èdò akọyín pọ̀ tí ọmọlẹ́wà tí ó sì fẹ́ ọ̀dàlẹ̀ kò ní ṣe bó ti ṣe hùn. ìyá mi gbogbo ọ̀rọ̀ tí mo kà kalẹ̀ fún yín ṣé n tó yẹ kẹ́ ẹ sọnù tó bá wá rí bẹ́ẹ̀ o ẹ rọ́wọ́ mi. ẹ là mí lójú bẹ́ẹ̀ ṣe là fún wọn ní àdó ẹ là fún mi bẹ́ẹ̀ ṣe là lóde ìjérò kí ni ń bẹ nígbó tí ń dán màwúrú bí ọ̀panijẹ kó kúkú panijẹ bí ọ̀panijẹ kó má panijẹ. ẹ̀yin òòṣà tí ń dàlúrú mo dá yín dúró níjọ́ alágẹmọ bá dá àárín èrò yín sí mi ìjà ni torí mo mọ́kọ tẹ́ ẹ jẹ́ àtìgì rárá rírì lóko tẹ́yìn ọ̀sà yìí jẹ́ jìjìn ní amúṣaworo bí kọ́kọ́rọ́ bá gbójú lù jìjìn ní amúṣaworo jìjìn ni ó mú yín o níjọ́ alágẹmọ bá ti dá àárín èrò yín sinmi ìjà ẹ sinmi ìjà ẹ má bàlú wọn jẹ́ mọ́ ẹ sinmi ìjà ẹ má bàlú jẹ́ mọ́ ẹ sinmi ìjà kọ́rọ̀ yín pẹ̀sẹ̀ gbogbo ohun tẹ́ ẹ jẹ ni wọ́n fún yín padà kọ́rọ̀ yín pẹ̀sẹ̀ ẹ sinmi ìjà. ẹ sinmi ìjà. ta ló jẹ́ gbé náà wojú ẹ̀kún aláìṣàwò ẹni bá fojú tó rògbòrò. bá ẹ gbà. ṣé o sì fẹ́ ṣògbé owó náà ni. owó nù ẹgbẹ̀rún ọ̀kẹ́ nù. ìlú èwo ló wá fẹ́ ṣe báyìí o. bàbá mi ìṣògùn owó àmàrà ẹnjọ́ kìíní àná tẹ́ ẹ fún mi tí mo tẹ̀lé òun ló sọ mí dì báyìí. ọ tẹ̀lé àmọ̀ràn mi ọjọ́ kìíní àná. ó mo tẹ̀lé. wọ́n ti wá ń ṣòwò báyìí. mo ti ń ṣe òkókó ni mò ń rà ìlú òdì kejì mo ti ṣiṣẹ́ mi ṣiṣẹ́ nílùú ìmọ̀. bàbá ẹni tí ó sọ pé òun lówó tó mi nílùú òdì kejì kò sí. ìjẹ́ ìsọ fún ọ pé ká wí fún mi ká gbọ́ àwọn ilé alára ìwọ ti fi ọ̀rọ̀ tí mo sọ fún ọ ti fi lò mí ọ ti wá dolówó
ọ̀kadì yóò mọ̀ ju ọ̀sẹ̀ àmọ́ owó tó wá gbé fún mi pọ̀. bàbá mo ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ́ bọ̀ lápò ni. lèmi náà. àmọ́ tẹ́ ẹ fún mi ó kéré lójú yín ni ó pọ̀ lójú tèmi. ká ló wá sóògùn owó lọ́dọ̀ ni ọkàn rẹ ò ní balẹ̀ nísìn torí ọjọ́ tó bá ti ṣe tó bá ti dáhùn fọ́ lọ́kàn ó ti mọ̀ sá káàkiri ó sì gbúdọ̀ sí ìwọ rẹ̀ àmọ́ mo wá bá ọyọ̀ mo bá dúpẹ́ àwọn onílẹ̀ gan-an wọ́n tì ọ́ lẹ́yìn òwò tó ń ṣe yóò mọ lọ síwájú sí ọ̀kadì yóò mọ gbé ọ sí wa. ìyá ìbòde. Ọ̀kànbí. ó yá mi. Wálé wá sùn ó tún jí láàárọ̀ kùtùkùtù ọ̀ ń kanlẹ̀kùn mọ́ mi lórí. ìyá n ò ráàyè gbogbo ẹjọ́ tẹ́ ń bá mi rò yìí òru làásèkà kò sẹ́ni tó lè ṣe lọ́sàn-án tí ó fara re lọ ẹ tè wá bí kí n mú yín lọ nugbó kí n lọ pa yín dànù síbẹ̀ kí n lọ fọwọ́ ra mi ṣèdájọ́ yín. Ọ̀kànbí ọ pa mí dànù. ìyá rẹ mi bá yín ṣeré mi fún lérè fún yín o. Ọ̀kànbí ó yá ní sùúrù ọgbọ ní sùúrù ó ní àwọn oúnjẹ àgbàdo tí mo máa ń wọ́n fáwọn ẹyẹ ojú ọ̀run kí wá nìyẹn kàn fáwọn ọ̀kẹ́rẹ́ òkété jẹ́ ń lọ fún wọn lóúnjẹ tàárọ̀ yìí ọgbọ ní sùúrù mú bọ̀. ẹ ṣe kíákíá ni o mo ráàyè gbogbo yìí tẹ́ ń ṣe ń o ẹ bọ́ bí ìyá yìí ẹ bọ́ bí ìjà rẹ. nínú gbogbo tó lọ́rùn dá ènìyàn ló burú jù ẹ ò rí iṣẹ́ ọwọ́ adarí òun ẹ ò rí ayé ń dorí kodò wọ́n dá kòrò sáyé gbòǹgbò. ó dáa báwọn ibi tá a dé báyìí ìpele tó kàn ẹ́ farabalẹ̀ o n fẹ́ pa yín sáàrin ìlú ni a ti ń dénú gbóbọ̀ báyìí inú gbó aginjù tí mo fẹ́ kẹ́ni lọ pa yín sínú ẹ kúnlẹ̀. ó yẹ ẹ tẹ́ ẹ̀ ń so ẹ dìde. àdàbà ń pògèdè bí ẹni pé ẹyẹ lè ń gbọ́ ó kú gbọ́ títí rí màlúkùn tìrì tàbá ń rìn káwo lẹ́mí o tàbá ń sùn o ká má sùn lọ kálájú kan kápá kan dé. kí lọ̀rọ̀ yìí jọ ṣóyè yìí o kí lọ̀rọ̀ yìí jọ o kò yé mi o kí lọ̀rọ̀ yìí jọ ó rújú kí lọ̀rọ̀ yìí jọ kò yé nìkan ó rújú o kò yé. ní báyìí ó ti dáa báyìí ibí ni mo gbọ́ pé wọ́n ní arákùnrin ọdẹ kan kìnìún ti fa ẹran ìyá tùrùtùrù ń bí báyìí ní báyìí èmi náà fẹ́ fi ọwọ́ ara mi pa yín ẹ̀yin ìyá òsì ìyá àjẹ́ yìí màá tú yín lẹ́ ń bì kẹ́ran burúkú kó jẹ yín kẹ́yìn àti ẹran burúkú ẹjọ́ máa bá wọn gbénu gbó kò sí nǹkan tó kàn mí bẹ̀ ẹ̀yin ìyá òsì rádaràda yìí. ẹ gbọ́dọ̀ tẹ̀lé mi o tẹ bá tẹ̀lé mi màá fi àdá bẹ́ orí yín dálẹ̀ ni. Elédùà ṣàánú mi dákun Elédùà ṣàánú mi ìmọ̀ bí tí mo wà yìí. arábìnrin èmi ni Olúgbó kíra rẹ kú oríire ẹ̀dákẹ́dà tó bá fojú kàn mí kò fojú kàn rí gbọ́ o
o ná àǹfààní láti béèrè nǹkan méjì tó o bá fẹ́ àṣẹ sì gùn. bàbá mo fẹ́ kí n rí ọmọ mi mo sì fẹ́ mọ ibi tó wà pẹ̀lú. àṣẹ gùn ó yá wò ó. ọkàn bí ó ti sọnù ó yá padà bí ìwọ̀n bàtà mẹ́fà ọ rí àwọn àgbàdo tí mo fọ́n dà lẹ́lẹ̀ ọ̀nà lẹ́nu o kó má gbàbẹ̀ lọ́lẹ́ o ohun ìyá mi kọ́ mò ń gbọ́ yìí. kí n padà sẹ́yìn níwọ̀n bàtà ẹsẹ̀ mẹ́fà wọ́n ra àgbàdo kan tán fọ́n sójú ọ̀nà mo sá ń wò náà gbogbo ọ̀nà ó sá ti dàrú mọ́ mi lójú yìí mọ́ bí tá a yà sí mọ́ mo ti rin inú gbọ́ ẹ̀mí mi ti fẹ́ bọ́. ó tọ́ mà ní àgbàdo rèé ìyá mi àgbàdo tán fọ́n bọ̀ kí wọ́n á lọ lè mú yà mí níbi tí mo fi wọ́n sí òòṣà kò dáríjì mí o abiyamọ. bàbá ẹ ṣé mo dúpẹ́ Olúwa ló ṣe. bàbá ẹ ṣé mo dúpẹ́. àwọn onílẹ̀ ló ṣe. àìfarabalẹ̀ ọmọ rẹ ni òun náà gbìyànjú akínjokún ọkùnrin ni ó fèéjì kẹta ó bá gbòkó awo lọ. arákùnrin ó bàbá. ìyá rẹ ń kọ́. ìyá mi. bẹ́ẹ̀ ni. ó ti yé mi bàbá gbogbo ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé àti ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé ó ti yé mi ẹ ṣé o bàbá. ó gbé wẹ̀yìn wò ara balẹ̀ olórí àrùn mo ní ìyá rẹ̀ kó sì dìde ń lọ kékeré sì ní dààmú rẹ o kó ara iyọ̀ kó sì lọ gbé bá ìyá rẹ̀ kí ìyá rẹ̀ wúre sí kó dà sómi kó sì fi wẹ̀ gbogbo ilé ayé rẹ̀ bá fẹ́ àmọ́ ilé làpò tí ń jókòó sí dèdí ń bọ̀ wá bá mi. mo kí ọ kú oríire gbogbo òṣòro ẹ ti dasán bó bá délé búyọ̀ sómi kó o ṣàdúrà kó o bu fún kó mú kó sì fi wẹ̀ torí pé ẹ̀dá kan kì í fojú gèmí o kó má ra àánú gbà mo kí ọ kú oríire. ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé mo dúpẹ́ ọ̀rọ̀. kí lọ̀rọ̀ yìí jọ ṣóyè yìí o kí lọ̀rọ̀ yìí jọ kò yé mi o kí lọ̀rọ̀ yìí jọ ó rújú kí lọ̀rọ̀ yìí jọ kò yé nìkan ó rújú kò yé nìkan àdàbà ń pògèdè bí ẹni pé ẹyẹ lé òwò òkú gbọ́ títìrí náà ń tìrí. bàbá ẹ ṣé mo dúpẹ́ bàbá ẹ ṣé mo dúpẹ́ o ẹni dùn báwo ni màá ṣe délé báyìí tẹ́ràn kó búburú òfin ní tí òfin ní pa mí jẹ. ìyá mi èmi rẹ̀ mo ti ń bọ̀ ìyá mi ẹ má bínú ẹ dáríjì mí ìyá mi ẹ má bínú. Àkànbí mo bínú ọ̀nà àbáyọ ti wà sọ́rọ̀ rẹ. ẹ sáà má bínú ìyá mi ẹ já lọ. Elédùà gbogbo rẹ̀ ti a rí báyìí nílùú tí ń dùn ayé sì ń wójú òun ló mọ̀ tí a fẹ́ da oró ìbáyìí o kí ni wọ́n wá sí báyìí o. Ẹbúra mùjẹmùjẹ. Dákun mọ́ bínú sí mi. Kì í ṣẹjọ́ èmi náà dákun ṣàánú mi. Mo jẹ̀lú ìyóòtú. Ṣàánú mi.
mo mọ̀ pé bí ọmọ pọ̀ àwọn dákun mú bínú n ó wá nǹkan ṣe sí i n ó wá nǹkan ṣe sí i n ó wo oúnjẹ rẹ fún ọ dákun. dákun o ebora mùjẹmùjẹ dákun ṣàánú mi o tí wàhálà ò dé báyìí. èṣù ló lọ́wọ́ kọ́ńkọ́ tó fi kọ́ kábíyèsí lọ́rùn kì í wá ṣèṣù tó sá ó èèyàn ẹlẹ́rìn ara ni olórí lọ́dà gbogbo èyí lẹ̀ ṣùgbọ́n ṣe mọ̀ pé tí nǹkan bá ṣẹlẹ̀ tán èṣù náà láàwì àgbà tí òbínú lọmọ rẹ̀ pọ̀ ẹ dákun ẹ gbà wá ẹ dákun ẹ dákun. Ìyàwó. Gbogbo àgbáyé mi ló yé yéké. Ẹ̀rí ìrìnàjò lẹ́nu àti kábíyèsí tó rìn bí o ti ń ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì kì í máa ṣe bí èmi náà. Wọ́n ní ìdí o. Kábíyèsí. Ọ̀ṣun bí orò. Kábíyèsí. Ǹlẹ́. Kábíyèsí. Mo ní wá rán yín létí ni pé kẹ́ dákun kẹ́ má gbàgbé pé èmi lòun kàn lálẹ́ yìí. Ọ̀ṣun bí orò. Kábíyèsí. Ò fọ́jú inú ọkọ̀ òfin tó dérè hàn. Ṣé irú àsìkò yìí ló yẹ kó o wọlé wá? Àbí ohun tó yẹ kó o sọnù? Ò rí ibi táwọn ẹgbẹ́ rẹ wà. Mo ní rán yín létí ni èmi ló kàn lálẹ́ yìí. Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ kó rẹ jáde bí ọjà ẹ. Mo ti ń wò wọ́n lọ́ọ̀kan ìgbìmọ̀. Ìgbọ́n òṣùbí òrùwọ́ náà kọ́. Ọ̀yà yìí. Ṣé ti wá rí àwa lè pẹ́ púpọ̀ ju gbàgede ní àná ẹ jẹ́ àmọ́ wọnú ilé lọ àbí kí ló yẹ. Ẹ̀yin náà dà bẹ́ẹ̀ kò tún ní yẹ ká mọ bókù lọlé olóró ẹja kó pàdé lọlé olórí àmì ló wà ní. Ṣé mo sì mọ ń dáná fún ọ yá ni. Yá ní sùúrù. Ọ̀rẹ́ mi agbọ̀n olórí. Ẹ fọwọ́ kọ́ra. Ẹ máa wo bẹ̀rù. Olórí bàbá òní. Àdìó károdò ká sùn kí lára alẹ́ yóò mú ó ti wá pẹ́ jù. Olórí mọ́ bínú sí ó ti àti ní mọ́mọ́ lo fún ọmọ olórí mọ́ bínú sí mi iṣẹ́ oko mi lọ́jà ń pẹ́ ọmọ pé ń wo àwọn pàkúté àtàwọn nǹkan kan kó tó gbé wọn yọjú sí ọ mọ́ bínú sí mi ọjà ajá mọ́ lọ àbíbò wa ni. lọ́bù tẹ́sí nǹkan tá a ṣe ń bì. láàrin àìrọ̀ àìntọ́ yẹni lọ́ yẹni okùn ọrùn ọjà díẹ̀ láàrin gbàgede ní àìrọ̀ àkínmọ́ wa nílé fún ìjà lọ lé ọ̀dọ̀ mi. Kábíyèsí
àti mọ nǹkan tí ń dà lóru. Kábíyèsí, àlùjànnú mọ̀rẹ̀jẹ̀ ìní ń dà lóru. Àlùjànnú mọ̀rẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ ni kábíyèsí. Tọmọdé ń wárí fún. Bẹ́ẹ̀ ni. Tágbà ń wárí fún. Tí gbogbo òlu ń bọ̀ àti lókínní àti kejì àti kẹta. Bẹ́ẹ̀ ni. Tá à ń wárí fún tá à ń bọ̀. Kí ni yóò wà pé a ṣe fún un? Olórí láàfin. Èèwọ̀ kábíyèsí. Olórí. Èwo ni olórí? Olórí Ọ̀ṣun bí orò. Kábíyèsí. Ọ̀ṣun bí orò. Aya mi. Bẹ́ẹ̀ni. Kí ló pè mí ṣe fún un? Kí ló béèrè tó ń bọ̀? Kí n múra ń gbà rẹ̀? Kí ni ẹ̀ṣẹ̀ mi lọ́wọ́ rẹ̀ tó fi fẹ́ tùlù mọ́ mi lórí? Kábíyèsí, olórí Ọ̀ṣun bí orò ó lọ ṣàṣìmọ́ṣe ó lọ ṣàgbèrè. Bó ti rí nù kábíyèsí. Ó lọ ṣàgbèrè. Bẹ́ẹ̀ni. Pẹ̀lú tani àti pé níbo? Kábíyèsí, ibi tó lórí ti lọ ṣàgbèrè nídìí igi àǹjẹ̀nú mọ́rẹ̀jẹ̀ ibẹ̀lẹ̀jẹ̀ ti ta sílẹ̀ lára olórí ẹ sì máa àǹjẹ̀nú mọ́rẹ̀jẹ̀ pé kéèrè jẹ́ ló fi ìbínú kó sínú olórí ló wá di tí ń dọ̀tún rú tí ń dòṣìlú tí ń da gbogbo òlú láàmú. Èyí ni pé àjọ ń jẹ àjọ mu kìí ṣèfẹ́. Wọ́n pé ká kú wò ká tún jí wò ká lè mẹ́ni tí ó fẹ́ ní nílé ayé. Àgbà pọ̀ wọ́n pe ọwọ́ epo lọ́mọ aráyé ń bá ní lá ọ̀gọ̀rọ̀ èèyàn ni kì í bá ní látẹ̀jẹ̀. Olórí ni ó lọ ṣàgbèrè nídìí igi àlùjọ̀nnú mọ́rẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ni. Ẹ̀jẹ̀ ara rẹ̀ wá ta sí ìdí àlùjọ̀nnú wá bínú jáde. Ó kó sínú olórí àbí bí n bá sọnù kó o èmi o. Kábíyèsí bẹ́ẹ̀ ni bó ti rí náà kábíyèsí. Ó ti dáa àwa wí tán pé ó ń ṣàárẹ̀. Ó ti dáa ẹni tó bá jẹ gbì ní ẹjọ́ kú dì. Ó wá di dandan ká polówó olórí ká ké gbàjarè ká kígbe sáràlú pé olórí òun ní ń dàbòrú ló fẹ́ dàbòrú mọ́ mi lórí. Èèwọ̀ ẹ̀jẹ̀ ń jáde. Kábíyèsí èèwọ̀ kábíyèsí ẹ ti gbàgbé ni. Àkọ́kọ́ ọ̀rọ̀ yìí a gbọ́dọ̀ fi sínú kú òun. Ẹlẹ́ẹ̀kejì kábíyèsí ẹ ti gbàgbé ìkìlọ̀ ni ẹ gbọ́dọ̀ jáde fún ìyẹ̀wò. Ọ̀gá bí ẹ bá pé ẹ ṣe ló kú òru ọgbọ́n wò láwàdá tí ìlú òfin ní túmí mi lórí. Kábíyèsí àwa wo gbogbo àtúnṣe tá a ṣe títí tá a ro olóyè ó fi yá gbogbo ẹ̀ láàlọ́ ṣe gbìyànjú á wà àtúnṣe gbìyànjú á lé àǹjẹ̀nú mọ́rẹ̀jẹ̀ á lè kúrò nílùú tèfètèfè. Nǹkan tá a lè ṣe sínú àmọ́ mọ̀ pé dúdú lọ́sàn-án oṣù. Kábíyèsí o kábíyèsí o kábíyèsí ìlú ò gbọ́dọ̀ gbọ́ o àti pé kò sì tí ì tásìkò tẹ́ kúrò nínú ìyẹ̀wò. Olórí Ọ̀ṣun bí wọn obìnrin. Akínkúnmi wọ́n jẹ́ ń pàfẹ́ ládùúgbò àràn fún ọ gbogbo ọba tí bá ti ń jẹ nílẹ̀ yìí wọ́n máa bá olórí Ọ̀ṣun bí orò lájọṣepọ̀. Bẹ́ẹ̀ gbọ́n mi lájọṣepọ̀ gbogbo ọba bàbá sọ́nà àbáyọ kan tó wà náà nù ni. Wo Akínkúnmi wọ́n jẹ́ ń tọ́ ó sámọ̀ kò rí wàhálà ilẹ̀ kábíyèsí wájà sí. Ìọ̀nà àbáyọ ẹyọ kan ṣoṣo tó wà náà ni àti sọ. Ìyá mi ẹ má bínú yìí mọ́. Kábíyèsí mo forí adé dọ̀bálẹ̀ fún ẹ̀rí. Báwí
báàsì yìí ọ̀run náà làárẹ̀ torí ohun tí mo wí yìí kò jẹ́ wí mo sì jẹ́ wínú. Kábíyèsí. Ìyá mi. Ẹjọ́ kan ṣe gàyà fún mi. Ṣe gàyà. Bíyèsí. Bíyèsí o. Ìyá wa. Ọlọ́jọ́ dé. Àgbà ojú yín dà. Ọlọ́jọ́ dé. Ìyá wa. Ìyá wa. Ẹ mọ́ kó ojú òpó dì. Èyí ti ká ilé ẹ̀rín ti wó. Àfẹ̀bòjó ti kú ẹnu sàǹsọ̀fọ̀. Ọba délé kú kílé. Ọba dọ́nà kó kọ́nà. Àtètè délé iṣẹ́ mi làkọ́.